Ajẹ́ tí kì í jẹun tó léegun ọ̀gẹ̀dẹ̀ lajẹ́ ń jẹun tó rọ̀ mẹ́nẹ̀mẹ́nẹ̀ ládé ìlàjẹ́ ń jẹun. Àìtó bá pariwo ajé kì í ṣe bí kì í ṣẹ̀mí wò. Àbí kì í ṣàmì ìwọ kọ́là ń pè ó. Ajé olókun asọ̀rọ̀ dáyọ̀. Ajé ìṣẹ̀mí wò bá máa mú wá. Tó o lè jẹ́ kí ó rọ̀ fún yóò. Ìta wílẹ̀ láàárọ̀ ìyá rẹ̀ mú. Ṣùgbọ́n mo ẹ káàárọ̀ ẹ tún kó ojúmọ́ ẹ tún kọ́ ọ̀sán ní abúlé wa kàkà tán láàárọ̀ yìí rọ́ọ̀sì tí ó wà ní wàpẹ́ náà fm nílùú àbẹ́òkúta eléyìí tí ẹ ti ń gbọ́ alábíàdé olówó orí àníkẹ́. Ó ní kí adé eyín náà rí aya dáadáa lọ́ọ̀dẹ ọkọ̀ ló kí wa pé ẹ̀kọ́ ojúmọ́ tó èyí tá a wí láàárọ̀ yìí àròrọ̀ mo torí tọ̀ ní balẹ̀ kó tún padà sẹ́yìn. Èmi lọ́jọ́ ìdájọ́ ń ta fẹ́ gba ìdájọ́. Àwọn afa àwọn ọlọ́wọ́ bíi ibi ló gbàdájọ́. Àwọn méjèèjì àmójú ajé kò ní sọ. Wọ́n lọ mójú ajé kò ń sọ. A ló máa gbé bá orókè. Ẹnìkan náà ni ó gbé. Lọ́sùyọ láàárọ̀ yìí tó yọ bọ òòlì tó yọ bọ ọ̀pà nítorí pé lónìí olónìí gangan ni kò tún dọ̀la níbi tí a ti rí ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè nàìjíríà tamọ̀ sí supreme court tí wọ́n ti mọ̀ gbé ìdájọ́ wọn kalẹ̀ eléyìí láàrin igun ti makarufi àti ti alimodu sheriff ẹgbẹ́ òṣèlú pdp àwọn méjèèjì ni wọ́n jọ ń fà tó jẹ́ pé ìkan lòun ò ní í gbà ìkejì náà lòun ò ní í gbà níbi tá a ti rí ẹjọ́ eléyìí tí ilé ẹjọ́ kò tẹ̀mílọ́rùn tí wọ́n ṣe tọ́ bẹ́ẹ̀ ìdájọ́ rẹ̀ kalẹ̀ ìyẹn ní ọjọ́ kẹtàdínlógún nínú oṣù kejì ọdún tí a wà yìí gangan àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ìgbà tí ó fi di ọjọ́ kẹtàdínlógún nínú oṣù kẹta òun náà ni igun ti makarufi tí wọ́n sọ pé kò lẹ́tọ̀ọ́ láti jẹ́ alága láti wọn darí ẹgbẹ́ òṣèlú pdp lórílẹ̀‐èdè nàìjíríà tí wọ́n wá gba ilé ẹjọ́ gíga eléyìí tó ga ní orílẹ̀‐èdè nàìjíríà supreme court tí wọ́n gba bẹ̀ lọ pé ẹ̀dá kan ẹ̀dá ẹjọ́ tí wọ́n ti dá nílé ẹjọ́ kò tẹ̀mí lọ́rùn tí wọ́n dá fún alimodu sheriff gẹ́gẹ́ bí alága tó gáyàtà tó pegedé tí ó mọ̀ darí ikọ̀ ẹgbẹ́ òṣèlú pdp wípé kí wọ́n dànù àmọ́ lónìí òun náà ni ṣe mọ̀ wípé ejò eléyìí tó bá ṣìnà tó gbanú ìwà alákàn ní fáàsì òun náà ni yóò mú padà sẹ́yìn bó ti jẹ́ gan lónìí rẹ̀ ẹjẹ́ a máa retí ẹ̀ sì gbọ́ gbogbo ẹ̀ lọ́la lágbára kábíyèsí ọ̀bẹ nílùú àmì tá a ti rí i pé lónìí gangan ni kò tún dọ̀la ìdájọ́ oníkálukú yóò gba ìdájọ́ yóò mọ ibi tó ń wà oníkálukú yóò lọ wá ibi tó ń sí. Yóò gbàdájọ́ ti ó dá ibi tẹ̀mí ó ti bẹ̀rẹ̀ ọ̀dọ́ Alhaji Sultan ti ìlú Sokoto Alhaji Saad Abubakar Kẹta Kábíyèsí Foríadé Babaláàfin o ọjọ́ wọn ni máa ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí olówó orí mi níbi tí wọ́n ti ń sọ wípé ṣe rí àwọn tí wọ́n ń tọrọ bábílà ńlá ṣírí abo bábílà ńlá wọ́n pàdé alákòóbá wọn ní ṣe rí àwọn gangan fúnra wọn torí ń tọ́ máa jẹ lọ́nbákà o wọn ò ṣe nítorí ẹ̀sìn islam rárá sultan sọ̀rọ̀ yìí lánàá ó ní ebi tó ń pa àwọn atiláwí àwọn ló jẹ́ ó máa ṣe ohun tó ń ṣe káàkiri ìgboro ó ní ẹ mọ̀ wá rò wípé ẹ̀sìn islam náà ni wọ́n wá gbé karí tó fi jẹ́ wípé wọ́n wàá daṣọ borí wọ́n máa sọ wípé ẹ ṣàánú mi nítorí ọba ńlá ẹ ṣàánú mi àlá ṣàánú ẹyin náà ó ní ebi tó ń pa wọ́n ni ó wá sọ ó ní ìhun ó jẹ́ ìṣòro kan gbòógì ó ní kódà àtọmọdé àtàgbà òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe irú nǹkan báyìí tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ ó wá ké sí gbogbo àwọn àgbààgbààgbà lẹ́ka ti ẹ̀sìn islam àti gbogbo àwọn olóṣèlú ó ní ẹ̀dákun ẹ̀ ràn wọ́n lọ́wọ́ torí wípé ìṣẹ́ àti òṣì ó ti pọ̀ jù ó ní kí àwọn ọmọ kéékèèké kí wọ́n máa tọrọ owó káàkiri ó jẹ́ ohun tí kò bá ojú mu tó àwọn àlùmájẹ̀rí tí wọ́n ṣe bábílà ńlá ṣírí abo ẹbí
lo sun won de pejo ai ijoba abile jibiti patani emi ko mo so be o awon ijoba abile ke ya gbole di o baba la jibiti ni gomina ipinle benue oni o so ile ijade ye Samuel Otom o sapijue awon ijoba abile pe jibiti o ba oni ijoba abile je forilede Nigeria se ogbo ni meji o na lo mo di eta gomina ipinle benue oni o soro nibi to tin ba wa kore soro iyen ni ijoba abile guma to je ile re gangan lo tin ba won soro oni se ri gbogbo awon ofin eleyi ti o se agbekale agbejade awon ijoba abile oni jibiti patagba ni mo ni eyan to ba n gbele glass o ye kon to won mo po won bodo so okuta amo ki se bi ti gomina ipinle benue gbogbo ijoba abile patapata jibiti patagba ni ijoba abile je mi ko mu so be o ara yin na ni o fura won na o ma fura won lo je ora olubadan o ti ke tantan o ni ai mo sa kokoro pa menu mi ki se nu aleke kabiyesi olubadan ọba saliu adetunji lo sọ bẹẹ láàrin onílórí ọrọ lásìgbò tó ń ṣẹlẹ lórí ti ìyálọjà ó ní mo tilẹkùn mẹnu mi náà ti ẹni dúpẹ lọwọ tá a wà yìí ọba saliu adetunji òun ló sọ lánàá ó lóun ò tí ì ní sọrọ rárá o ní látàrí gbogbo tó ń ṣẹlẹ láàfin òun láti bí ọsẹ mélòó kan sẹyìn ó ní mo dákẹ́ náà mo ṣe fẹ́ nígbà tí gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ tí wọ́n gbé àwọn ìgbìmọ̀ kan dìde wípé tí ẹ wà wàhálà lọ́tún wàhálà lọ́sì lórí ọ̀rọ̀ olùbàdàn lórí ọ̀rọ̀ ìyálọ́jà ẹ jẹ́ awá àtúnṣe sí ká àti ẹ̀túnṣu désàlẹ̀ kòkó iye ọjọ́ wo gan ni wọ́n gbọ́dọ̀ máa jẹ olùbàdàn ọjọ́ orí wo ni àwọn wo ló kàn àti ti ìyálọ́jà náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó ní ẹjẹ́ àtúnṣu wọn désàlẹ̀ kòkó irú àwọn ìwé ẹ̀rí wo lọ́gbọ́dọ̀ máa ní kó tó di wípé wọ́n gorí ìtẹ́ gẹ́gẹ́ bí olùbàdàn òun olùbàdàn bá ní ó ti tó báyìí ó dá o mo tilẹ̀kùn mẹ́nu mi mo fi kọ́kọ́rọ́ pa mọ́. Bá ti ẹ̀ wá sọ pé bóyá olùbàdàn yóò kàn mí àmọ́ wọn ò ní pítọ́ lè mọ́mù kan. Olùbàdàn láti jẹ́ mọ́ wọn ò kọ́ lè mọ́mù láti jẹ́ mọ́ èmi mọ́ ohun tẹ́lẹ̀ lẹ̀ tó fẹ́ wá dẹ́nu. Tó wà dé kó ṣe kankan. Bẹ́ẹ̀ yàn bá ní ti bàbá yóò mọ ní tìyá tìyá náà yóò tù wá mọ́ ẹsẹ̀ ìbí sẹ́yìn. Ìdílé àwọn ìyá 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 bàbá ìyá mi lẹ́yìn lọ́dún. Ṣé ẹ rí àwọn ajẹ́lẹ̀ ìjọba àpapọ̀ àtàwọn olóṣèlú àwọn ni wọ́n ń ṣe àkóbá fún wa àwọn ni wọ́n fojú wa gbolẹ̀ kódà wọn ò tiẹ̀ ní bọ̀wọ̀ fún wa rárá wọn ò ní bọ̀wọ̀ fọ́rọ̀ òfin ta ló sọ bẹ́ẹ̀ adájọ́ àgbà lórílẹ̀‐èdè nàìjíríà òun ni ó sọ bẹ́ẹ̀ jáde yẹn wọ́ta ọ̀nà ẹ̀ òun ló sọ bẹ́ẹ̀ jáde ó ní ṣe rí gbogbo àwọn ajẹ́lẹ̀ ìjọba àpapọ̀ àti àwọn olóṣèlú àwọn ló jẹ́ pé ká pè wọ́n ní agbẹ̀yìn bẹ̀bọ́jẹ́ tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní ìbọ̀wọ̀ fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè nàìjíríà àtàwọn adájọ́ pàápàá wọn ò ní ìbọ̀wọ̀ fún ara wọn rárá ó ní torí pé ẹ wò ná ìwo ni pé kí ọmọ ó kú kí wọ́n á sọ pé kíyà rẹ̀ pé kí ó mọ̀ jẹun ó ní àti wípé ṣé bí a bá ń gbẹ ọmọ bá àbádómi rẹ̀ nù níṣẹ́ láwọn dá ọmọ àti omi òun ládàánù mọ́ra wọn ni ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀ ó ní torí pé ibi tí wọn ò ti fún àwọn adájọ́ láàyè láti sọ tẹnu wọn tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ ṣàdédé rí àwọn ọlọ́pàá tí wọ́n ò dé káwọn adájọ́ kí wọ́n fò kí wọ́n nìṣó ó ní kí la gbé ó ní kí la jù kí la work ó ní kí la get gbogbo ẹ̀yin ajẹ́lẹ̀ tẹ jẹ́ ajẹ́lẹ̀ fúnjọba àpapọ̀ àtẹ̀yìn olóṣèlú ẹ ní bọ̀wọ̀ kankan fún àwọn tá a jẹ́ adájọ́ ó ní ṣùgbọ́n sá bẹ́ẹ̀ mi ṣe jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè ọlọ́run ọba ni o kì í sì í ṣe èèyàn simple arithmetic ni ọlọ́run ní í ṣe èèyàn. Àwọn ṣe ìṣirò èdè bẹ́ẹ̀ ni wọ́n fi méjì pẹ́ta ó fi kún ló bá dé kí ni. Ìròyìn eléyìí ò dùn mọ́ ọ̀yàn nínú ọkọ mi kò dùn mọ́ ọ̀yàn nínú rárá elódùmarè má jẹ́ kí náà òjijì kú rán wa lọ sí ọ̀run káwa náà kọ́kọ́ ṣọ́ra wa. Èéfín iná alùpùpù tó ń múná wá ń lé jẹnẹrétọ̀ pápá pupù pápá dáhùn nẹ́pà bá ti múná lọ tá a ti sáré tán èéfín náà ló máa pa àwọn èèyàn mẹ́ta ní ìpínlẹ̀ Edo báyìí kódà òun ràn wọ́n lọ sọ́run àrèmábọ̀ ọkùnrin kan àti obìnrin méjì àwọn ni wọ́n rí i pé wọ́n kàn ti déédéé já láìsí nínú ilé wọn ní nǹkan bí aago mẹ́ta àwọn tẹ̀gbọ́n tàbúrò kẹlẹ́dùwà kó ṣàánú wa ni kí láti pe eléyìí sí báyìí kọba òkè kó ṣàánú wa ni. Ó dá lẹ́kọ̀rọ̀ kan rèé olùkọ́ àgbà ìwọ ló fún mi lóyún. Olùkọ́ àwọn ọ̀rọ̀ ọ̀bùn mi lóyún ṣùgbọ́n olùkọ́ náà sọ mo lo rọ́bà dáàbò bò pẹ̀lú ẹ̀ o.
Morogo, morogo. Anti Mosuri. To si nkan se. Dr. Adue. O ti won bo ti jagbagba bayi. O lo lu ko se e fo mo. Iwe la ro wa ka. O yu lo gbe bayi. Se ba ni won ko le le yin. Ah, ni dokita ba. Wa ki na wo e. Olorun ba da bobo ni. Omo ile ko ni mo ko ko won yen. O le ko ba ni awo ile. Omo ile ko ni. Omo yen o mo weju. Tori iya re ka mi lowo ni. Le so la. O ko ya o si ko mo. Omo yen o mo weju o ko. Ewo ba ya. Mo ko mi o. Se ro ba da ko wa. Emi o ti boyo ja ni. Se o. O le ja. E ga bo lo laaro ni. E ka bo sa bori wa kaka ton be ba gbadu wa laaro e ja tu pade laaro la o ja ni Miss Kate ni Miss Kate. A ni ka de hin na re aya dada lord ko. Ma ko ba gbo pala pala ri so. Ala bi ade olohun ri ari ke. E ga tu pade laaro pala le sora. You do well, you do well. E ku so de, e ku so gba. E pa tu well, e pa tu well.